alive at Ojodu, where my mother and mama Rainbow lives. We have come to come and set a rally up concerning 2024 night of coming up next week Friday at Target Gate Stadium by 8:30 p.m. It's going to be loud. Just come with your faith. Our Father in the Lord, Baba Aladura, Devangbo Baba Aladura Gogi. Prophet Sam Ojo, Baba Authority, Baba Ajinirere Erimbe, the real Eri that I love, is going to be there from Ikorodu. Mama Mirembo, Wama Suri Abiyama Funyi, and Yabiyama, Emma Jackie Program, Emma Felio, Nitori Ama Gbadua, Boku Amo Logo Idile, Ayoni Jangwabo, Iku Oni Pangwama Olawa, Olatiwa, Kale Gbadua, Mo Gbadua Funwa, Gege Bi Abiyama, Ejeri Oma, Emma Finfadi Adua Ishere, Remi Asura Milekun, Oma Dafidi, Wama Wanibe, Taiwo Jodu, at Mama Merciful, Mama Jonah Maku, and as so on and so forth. Tabani Kamalika Lisi Kun, Mamma Fest, Fikanda Oloju, Bo Bag Bagbo, Nino Alarum, Zosi Bagbo, Nino Alarum, Bosse, Ori Malade, Oma Tsuan Lashe, Iyanu Arua Shele, Ashe Ikpe Mose, Ashe Ton Tuide, Ton Jai Dene, Ashe Ikpega, Ashe Ibukone, Iwa Wasi Kadenye, Wa Amma Wipe, Olorun be bi tatijo awa la si bi tatijo iyanu orun de gbudo sele are o gbudo yi pada oruko temi o ti yi pada o prophetess mother mercy bisolama kojuola ekeke ti gbogbo aye ma si mama pataro pe iyanu olorun a sele olorun se polongo mi olorun a polongo ogo re ati omo re just come Jesus is Lord. Hallelujah Jesus. Ijo Rock of Peace Evangelical Ministry Sianis Church Tokalesi and an Avenue Bus Stop Roundabout Ikeja Lagos. Awon na won pe gbogbo wa si sojin la kan ti a pe akole re ni Night of Peace 2024. Akori sojin la yi won na ni No More Rain of You Death ko si ojo iku odomo nitori na Olorun fe lu awon ranse re lati fi jiriwe lati sise re lati gbe ogo re na oge. Awon ni amuroto Olorun yo. Awon na ni guest minister wa Captain Reverend Mother Idowu Philip ti gbo Imo gege bi yarinbo. Prophet Israel Jade Adewale Baba Authority. Prophet Edagbagbe Arowolo Olorun Agbeye. Awon na ni emi ti Olorun tun yo fun wa loyojo na. Ti won yo ma gbogbo won so kale. Awon na ni Evangelist Taiwo Ojodu, Evangelist Likun Remilekun. Ati awon eni imuro yoku ti Olorun yo ma lo ni ojo na. E tara sisake ma bo ni Adike Stadium ni 8:30 p.m. ojo Friday 29th of November 2024. Afi asiko yi pe gbogbo eyi obi rere baba ati iya e ti asare titi lati to Jesu wa ki a gbadura nitori pe ojo ola wa kankan na lo si koko e ti asun waju Oluwa ko si igbala ti a fe ti ko si ninu Jesu. Jesu n duro de o ko wa gba igbala ko wa gba iwosan ninu Adike Stadium nitori pe Olorun ti yan mama wa Bosola Makanjola eyi ti Olorun fi se iran pe ki won ma to awon eniyan re sile kaakiri gbogbo jakejado orilẹede agbaye nitori naa e tara ṣaṣa o e ma bo niwaju Jesu. Jesu n duro de o fun igbala ati fun iwosan. Testimony this year. Just come and take the
2024. Your testimony concerning this year will never be postponed in the mighty name of Jesus. Enya bi ama mo gbadua oloko ninu omo re ko ni kudanu won ni ja omo e bo lati akaba oko e wa je ka gbadua gbogbo e ni oloko e o ni so ko ni enya ojo e o ni kule kule pe ma o imi so a se ni mo Thank you.
Thank you.